normal. So definitely the result is a failure on arrival. It's as simple as that, in my own view. All right. Yeah. But he said the WhatsApp own is not official. How do you mean? Check out your lab notification. Maybe it was done. It wasn't done in their house now. It was done in the hospital or whatever. So it should be official. I agree with you. Later, only baby so a thing art fear no acquisition. Or then fear acquisition, right? So let me what like this. So I understand. Baba, to sorrow and again only saw most of the thing there. Nǹkan tí fẹ́ sọ nígbà ẹni tó sọ pé tó bá ṣe DNA òun á sọ kó tó pọ̀ mọ́ òun ó ti rí ní nǹkan tó tí bàbá yẹn gbọ́ tí bàbá yẹn dẹ̀ nílẹ̀ nípa ọ̀rọ̀ yẹn ló fi dúró lórí ọ̀rọ̀ yẹn and omi náà máa lè sọ̀rọ̀ kan wípé a pure art fear no accusation ó wá di pé kó lọ ṣe DNA báyìí sí ó wá ń bẹ̀rù and àǹtí ẹ̀ mọ́mí ẹ̀ area mother ẹ̀ queen mother ẹ̀ ó ti lọ gbé ṣe paternity test lẹ́yìn ó rí pé ó lulẹ̀ òun lọ ṣe wà bold láti lè jáde ká nígbà tó ṣí lẹ́yìn wọ́n rí pé positive ni everything máa ti di iṣu àtàyàn ọyàn òun ló fi sọ sí wọn lẹ́nu lọ́ fi gbìyànjú sí lọ́pọ̀lọpọ̀ group tó ṣí tó leak out and again how true is okay. Gbogbo pé tó bá ṣe test tó bá come out positive tó bá ṣe gbá tó bá ṣàwò ọmọ tó lọ fóun bímọ fún bá tó fóun lọ fóun lóyún òun mélòó tó fóun ò mọ òun ìyẹn lóun rẹ́dí àti ṣe DNA pẹ̀lú anything so why tí Wunmi wà rẹ́dí láti ṣe DNA baby jọ ta ni bàbá baby gbẹnu sí Mike ire o. Terry, Lagata, ọ̀tá Ọbáyọ̀mí. Ọlọ́run ni ò jẹ́. Olórí ẹbí bàbá mọ̀ nǹkan nù. Agúgídí sọ náà pé òótọ́ ló máa lékè. So gbogbo gbàtọ́ bá ti lé wọn yàrá, ọmọ bá faranda yà, ọmọ àṣẹ gbogbo ọ̀sá káàkiri. Aṣọ níjẹta pé ẹni tó máa wá tó àṣírí wọn náà nìyẹn. Because a lot of things wà tó ń ṣẹlẹ̀ tóun náà fúnra ẹ̀rẹ́ mọ̀ ewúrẹ́ onílé náà mọ̀ gbogbo wọn ló mọ̀ but wọ́n bá pé torí pé kí ni public máa sọ táwọn bá sá padà báwa ṣe jápa ń gbà yẹn láti báwa ṣe jápa láti May nígbà táwa ti rí pé àwọn kankan ò bójú mu nínú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ẹbí ló mo ti sọ lórí platform yìí bọ́lá láti pé Gúrẹ́sì tó já anti justice wọn ò pé jáde wọ́n fọwọ́ bò mọ́lẹ̀ náà ni níjọ́ kìíní àná àgbáwo blogger àwọn yìí náà ló wá jáde tó wá ṣe damage control fún Gúrẹ́sì so èmi gangan lọ́lọ́pẹ́ because mo ti kọrin yẹn láàárọ̀ yìí torí pé ìdí tó fi ń finá mọ́ mi ara ẹ̀ ló ṣe ń jáde bọ̀ yìí and now put it to all those critical fools ó yá ìjáde wá kẹwàá address Bukky fún post tó post yìí àbẹ̀bẹ̀ sọ pé ẹ̀ mọ̀ ni so táwọn bá ti gbé inconclusive evidence wọn jáde àwọn máa gbé conclusive jáde so wọn sọ pé wa ló ti bàjẹ́ ajé so táwọn bá gbé 35 jáde àwọn bá wọn àdé ọgbẹ bá bíbí 40 àbí 45 sí ó jẹ́ 75 àbí 80 láti fi jẹ́ kí gbogbo wa understand. Mo máa ti sọ ti pẹ́ pé àwọn tá ń jà fún justice ẹ ká protect mental health wa ó wà very important kò sí bóyá fẹ́ rí gbogbo wa ló wà affected gbogbo wa la wà affected by all this madness tó wọ́n ṣe tó yẹ pé ọ̀la gbígbóná èní tútù tó bá ti kú díẹ̀ kárí nǹkan tó ṣẹlẹ̀ báyìí wọ́n máa gbé kankan jáde wá ni. Let me now remind you brother Lati 2024 October ní saga Odumosu bẹ̀rẹ̀ nígbà wo ni wọ́n fún wa ní àṣẹ láti lọ ṣe private autopsy it was around March April 2024 nígbà tá a lọ ṣe protest tá a lọ sí Nigerian House of Assembly Nigerian House Downing Street and NMS in America níjọ́
níjọ́ kìíní àná kọ́nà bá wa fi bùkún ẹ̀ fáwọn ọmọ mi láìtọ́n àwọn bossman gbogbo àwọn tó pull up sí NMS ẹ má gbàgbé o NMS yẹn mú ìwà ọ̀fẹ́ lọ o afọ́ọ̀sì ẹ̀ ní o tó fi lọ o pàtó tún yá ó tún ní àwọn olówó tó máa fi ra tíkẹ́ẹ̀tì ṣé owó tíkẹ́ẹ̀tì ni ó yá má wọrí èmi àti mọ́mí one with God la send owó yẹn sí almost $750 láti fi ra tíkẹ́ẹ̀tì gbọ́dọ̀ wà níbẹ̀ yẹn mọ́mí Lighton ló provide accommodation fún this ingrate àwọn yẹn lè ní sí lọ́wọ́ ń pè wá ní anti-justice lọ́wọ́ ń pè wá ní double standard. Who is Guresi? Guresi that was caught having a meeting with King White. Guresi that was caught dealing with King White. Container business. Nígbà táwọn ọgbẹ́ adébẹ̀ máa sọ, wọ́n ní pé business ló ń ṣe, pé Guresi lè ṣe business pẹ̀lú anybody. Níjọ́ kìíní àná, barrister Odumosu sí ní UK, kò sí Nàìjíríà, UK ló wà. Wọ́n ní kó lọ wo bọ́ọ̀dì Mohbad, ẹjọ́ ta ni wọ́n rán lọ. Bàbá Blessing àti Guresi lọ. Nígbà tí wọ́n dé morgue, bàbá ò lè wọlé, Guresi ò lè wọlé, Blessing ò lè wọlé, Guresi ló wọlé. And at this period, he has been dealing with King White. Ní gbogbo ìgbà yóò ti ń bá King White ṣe àti all sort of a lot of people. So now, kí ló ṣẹlẹ̀? After àgbà yẹn, ẹ jẹ́ ká máa mú lẹ́sẹẹsẹ. Wọ́n jáde wá. Tọ́ba ti fẹ́ attack èèyàn, gbébi débẹ̀ yẹn lọ́ máa ń kọ́kọ́ lò. Odumosu must go. I promise you people. Odumosu wo. Kí lè dábàá máa fi mọ́, ọ máa sack Odumosu ni. Tí bàbá ọba ṣe, òun máa fi justice yẹn lẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀? Wọ́n bẹ̀rẹ̀ sí ni máa rárá bó fún barrister yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ń parọ́ pé ó ti gba gbogbo fún mi tán o. Receipt kan, kíní kan. Whereas invoice is different from receipt. But our gullible people, followers, because tí people are seen by one citizen. Gift àmì ìdáyọ̀ yẹ fún one gift náà, gift àmì ìdáyọ̀ bọ́ bí ẹjọ́. Ẹ má yẹ kó bọ́rin náà, ẹ má yẹ kó bọ́rin, ẹ jẹ́ kí gift yẹn máa lọ. Ẹjọ́. Tó bá sìn báyìí, wọ́n máa sìn tẹ̀lé ni. Tó bá tọ̀ bá wọ́n máa tọ̀ tẹ̀lé ni. Láyé jẹ́ pé wọ́n lo ọpọlọ ara wọn fún ara wọn láti digest nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n pariwo Odumosu ti gba gbowó kíní tán o, Làkàtà ti ṣiṣẹ́ fún Odumosu ni o, Àánì ṣiṣẹ́ fún Odumosu ni o, kíní kan. Whereas this man called Odumosu was the one who brought me into pay to have understanding of what is going on that I did not know as at then. So tó bá ń ṣe meeting no ma add mi sí ṣùgbọ́n o, a fẹ́ petition Wunmi o, wọ́n ní ká má petition ẹ o, a fẹ́ gbéyà Mohbad o, wọ́n ní ká má ṣe o, mo kàn fẹ́ call àwọn èèyàn kó lè ní understanding, kó lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Mú ìwà wáàdé ní kó má gbé kó má petition Wunmi. Àǹdílé ẹjọ́ kádọ̀ rẹ̀ kíní kan ìgbà kan àwọn bàbá ṣàsùn. But this lady was in the house. Nígbà tí Mohbad ṣaláìsí. Even tó bá jẹ́ pé àwọn Sam Larry lọ búlé àbí Naira Marley lọ rán wọn ṣẹ́. Àwọn tó wà nínú ilé wọ́n kọ́kọ́ gbé pé ẹ lò ó yẹ máa bọ̀ ẹ bá sọ tẹnu yín. Tó bá tọ́jọ́ wọn lágbájá báyìí ló rán mi o, tàmẹ̀dù báyìí ló rán mi o, evidence ẹ̀rẹ́ o. It's as simple as that. Right. But they refused that to happen. And Guresi dẹ̀ ló ń pàṣẹ even for Sanshitu. Nígbà tí mo sọ kìí dáná pé Guresi ló mú Sanshitu wá. But because Bukky wanted to be she wanted to be clued on with information and stuff. Ó gbé Guresi mọ́ra. Bukky knows Guresi is what it is doing now. Ẹ̀yin ló ti máa ń báwí now. Ẹ̀yin ló ti máa ń báwí. On báwí lórí platform. They all know what Guresi is doing. But ọkàn wò pé I change ni. She get. So you are the one something. And this is part 1. Bukky yìí máa jáde with full force. Tó dẹ̀ máa gbé evidences jáde. Ìyẹn ló guarantee jù. So àwọn kan máa concentrate pé justice yìí with the family or without the family it will come. I will not be surprised if that DNA come back positive, Bralati. That is my opinion. Last year, October 2024,
nígbà tí wọ́n ń tọ́ fún wa ní access pé ká lọ ṣe DNA and all of that kí ló ṣẹlẹ̀ ńgbà yẹn táìmù yẹn lọ jáde wá pa tọ́rọ̀ Odùmọ̀ṣù yìí tí wọ́n fi sáàkì Odùmọ̀ṣù Wunmi jáde ńgbà yẹn pé àwọn ló ń delay DNA o àwọn ti rẹ́dí o ìgbà kan bàbá ṣáṣun ok wọ́n lé Odùmọ̀ṣù kúrò wọ́n ní kí Sanshitu take over DNA now Sanshitu take over DNA wọ́n jáde wá again lọ́yà Wunmi ló yẹ ká mọ̀ pé wọ́n ti kọ lẹ́tà sí chamber Sanshitu pé àwọn ti ready fún DNA Sanshitu kò tiẹ̀ mọ̀ lọ́yà Tẹ́mù elétí ewúro yẹn ló ń sọ fún Sanshitu njọ́ yẹn pé àwa ti kọ lẹ́tà sí chamber yìí ṣé ẹ ò tí ì rí lẹ́tà ní ọ́nírọ́ o ẹ tí ì kọ lẹ́tà o ó wá béèrè lọ́wọ́ junior colleague ẹ̀. bá a ṣe fast jọ. Junior colleague ẹ̀ ló wá ṣàlàyé fún wa pé wọ́n ti kọ lẹ́tà sí yìí náà kíníkan now wọ́n ti mú date DNA sí wọ́n ti approve terms and conditions DNA wọ́n ti fẹ́ gbé pattern lọ́ọ̀yà mi wà pọ́n máa dé lọ́ọ̀yà ilé tábàlẹ̀ dé lọ́ọ̀yà ilé fún DNA lọ́ọ̀yà mi tọ́wọ́ máa gbà he or she will need a time to go through all these things so mo kàn ń prepare mind wa lẹ̀ ni pé ẹ kọ́ lọ ní sùúrù kẹ́dẹ̀ protect mental health yín ẹ̀yà sọ díẹ̀ bí ẹ̀ka gbẹ́ni dákẹ́ ẹ ṣe gbọ́. Expander. Àwọn ló ṣe ìpẹ́gbẹ́ wa. Hello gbogbo ilé ẹ káàárọ̀ ẹ káàsán. Ṣé wà? Mo ń jẹ́ tí o mo try láti wá o. Mo ṣe tọ́lọ́run àti tẹ̀yìn èèyàn. Adẹ̀tún ṣe àìsùn. If you put the bananas and money, did you know that Gaddafi? Ṣé rí nǹkan tó mi kọ́ rí sí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí? There are some things tó yẹ kí gbogbo wa ká mọ̀ gbogbo ọ̀rọ̀ tí everybody ti ń sọ kò sí rọ́bẹ̀ and baba Mohbad tó ń sọ as far as I'm concerned èmi believe pé mo nǹkan tó ń ṣe láti ilẹ̀ from day one ló ti agree pẹ̀lú wọn wọ́n fẹ́ lọ gba police report ni wọ́n lọ sí ilé ọlọ́pàá lálákọ̀ọ́kọ́ láti lọ report pókùkù torí tó ẹ̀pọ́n lọ rìpọ́ọ̀tù ni ìjọ yẹn náà ti rí ẹ̀jẹ̀ ìjọ yẹn ló yẹ kí bàbá Mohbad sọ fún wọn pé ọlọ́pàá ọmọdàgbé wá bí òmò rẹ jẹ́ nílé tó sóòkì fẹ́ jẹ́ o they never said that in police station tó ẹ̀pẹ́ yẹn nìkan lásán àwọn yẹn gbọ́n ní sọ pé jurisdiction àwọn kọ́ mo kàn point out àwọn reason tẹ́mi sọ pé ó ti compromise láti lẹ̀ ní o later la gbọ́ pé Blessing ló sọ fún bàbá pé bàbá ìṣẹ̀lẹ̀ bọ̀ ọ̀tọ̀ nípa tí bàbá sọ fún wa till tomorrow kò jáde wá sọ pé kò tí ì sọ pé ọmọ yẹn náà ló sọ fún òun kò tí ì sọ pé prime boy náà pé òun gbà tó ń wá lọ́nà up till now and a lot more so láti lẹ̀ agreement wọn ló yẹ ni bàbá fi padà torí pé wọ́n dá nǹkan bàbá wọ́n dá nǹkan ẹ̀ ló ṣe padà lọ́rọ̀ ní jáfidé láàrin wọn and that was exactly what happened now court tán wá lọ yìí ẹ̀dẹ́ kó yé gbogbo wa pé lóòótọ́ ó lè jẹ́ bàbá ló gbé ẹjọ́ lọ sí court wọ́n fẹ́ mọ paternity ọmọ but tó bá ti jẹ́ pé court ló ọ́ dà pé kán lọ ṣe bàbá kọ́ ló máa ṣe o let us get that clear òun dẹ̀ kọ́ ló máa determine ibi tán ti máa ṣe àríbó ṣe ń ṣẹlẹ̀ in other western world tẹ́ bá ti lọ court yẹn ló máa lọ ṣe wọ́n dẹ̀ máa mú result wá wọ́n dẹ̀ máa pè é méjèèjì síbẹ̀ wọ́n dẹ̀ máa kà á wọ́n dẹ̀ máa sọ bó ṣe jẹ́ fún yín and that will be it so ẹni tó bá rò pé bàṣẹ bàbá ló mẹ́jọ lọ òun ló yẹ kó lọ ṣe fa o bàbá kọ́ ló máa ṣe Wunmi kọ́ ló máa ṣe kí kóòtù gba specimen lójú lọ́dọ̀ àwọn méjèèjì àbí nǹkan tó bá fẹ́ lò ní ibi tí kóòtù ti ṣe none of them wọn ló máa mọ̀ bẹ́ẹ̀ result ni kóòtù kan máa mú wá tó bá ti rẹ́dí pé ń ta order fún àti gba specimen gbogbo wọn o àdẹ̀ ti lọ ṣe o èsì rẹ o kóòtù àdẹ̀ka síta nínú kóòtù bẹ́ẹ̀ so ẹjọ́ tó wà ní ìbú ṣe máa lọ nìyẹn so whatever tán bá wá gbé wá tẹ́ bá wá ní anything láti fi challenge that will be another thing entirely but like everybody have said ṣé nǹkan tó pa Mohbad nìyẹn definitely ó lè jẹ́ motive bọ́n tó yẹ kó kọ́kọ́ lé deliberately ni wọn ò lé
pa Mohbad àwọn bàbá mọ̀ wọn ò dẹ̀ fẹ́ sọ síta àwọn tí wọ́n dẹ̀ ń bá wọn wá kí ló pa Mohbad gbogbo ojú gbogbo wa ló ṣe àti CCTV o àti 3 seconds o àwọn wo ló block ẹ̀ tí gbogbo wa mọ̀ kì í ṣe pé guessing o mú ìwà jáde wá sọ categorically pé wọn mọ̀ pé fìbí ìsọlá làwálì kìnìkan òun lòun fún ní information bẹ̀yẹ wọ́n fi dá gbogbo ẹ̀rù so àwọn ni wọ́n block justice lélẹ̀ tó túmọ̀ sí pé kì í ṣe pé wọn ò mọ̀ọ́mọ̀ wọn ò fẹ́ wá dìpín yẹn for a reason best known to him and the family, to all of them. Wọ́n wá. So taba ń sọ pé ó yẹ kí kinní kan, ó yẹ kí kinní kan, ẹnìkan náà ránṣẹ́ nìkan, ẹnìkan náà ránṣẹ́ nìkan, ẹ má jẹ́ ká gbàgbé pé Gùrẹ́sì àti Múyìwá wọn ò tí ì mọ bàbá ń jọ́ tí Mohbad kú tí bàbá lọ lé tí bàbá rẹ̀ jẹ́ tí bàbá ò sọ police station tí bàbá àgbì pé alẹ́ ẹjọ́ yẹn ló máa lọ sí ọmọ. Wọ́n sọ̀rọ̀ yẹn gbà yẹn gbogbo anírọ́ ní balẹ̀ ń pa kinní kan. But Adura came back to say it ní interview to Grant last pé dáàdi ní alẹ́ yẹn làwọn máa lọ sí. But àwọn ọ̀dẹ̀ ní question wọn tó ráwọn lágbàlagbà. So for him to have taken such action from the onset láti bẹ̀rẹ̀ ni àwọn Gùrẹ́sì ó Múyìwá ó Sanṣítù ohun tí bàbá fẹ́ ni wọ́n ń bá monitor wọ́n ń bá reshape ẹ̀ dáadáa wọ́n bá carry out operation yẹn gbogbo bí wọ́n fi pé bàbá ò lè bò ọwọ́ ò lè ká láti bò àwọn ń bá bò because láti lẹ̀ ni ò ti ṣòótọ́ láti lẹ̀ ni ò ti wá kú tó pa Mohbad tẹ bá tẹ̀lé gbogbo bí vẹ́ǹtì yẹn ṣe rí bó ṣe lọ láti lẹ̀ àti ń ta padà wá mọ̀ wọ́n ní Blessing sọ nǹkan sójú olórí bàbá ló sáré jáde tó ń gbé ẹni ẹlẹ́ni ṣépè but he came back láti jẹ́wọ́ fún QH radio pé ẹ lóòótọ́ ni kìnìkan wọ́n dárúkọ Zomo bàbá ló kọ́kọ́ sáré jáde tó ní láyé kìnìkan kọ́ máa bẹ̀nẹ̀lẹ́ so each time like everybody ti sọ tẹ́ bá ti ń fẹ́ get closer to ikú ló pa Mohbad this is the same man and his camp tó máa kọ́kọ́ sáré jáde láti block ẹ̀ láti sọ pé rọlẹ́ nìyẹn ń pa láti wára bùfẹ́ nìyẹn láti distort gbogbo information and the truth that tó bá fẹ́ mú jáde. ṣé bí Bukky Jesse náà sọ ó kọ́ sọ pé òun sọ gẹ̀dẹ̀ sí wọn she came back to said ká má purọ́ ká má jalè àdúrà ló send the ṣáàtì yẹn Bukky Jesse said that. ilé fìbí ìsọlá làdúrà wà ló ń gbé àdúrà fìbí ìsọlá àti Bukky Jesse wọ́n sọ̀rọ̀ for her to have come back pé àdúrà ló send the message yẹn ká má purọ́ ká má jalè ṣe rò pé wọn mọ tó ń ṣẹlẹ̀ ni. Bus without knowing the driver. You trust the plane without. This same Bukky Jesse Trust the ship. ló jáde wá padà sọ pé àwọn ọmọ tí wọ́n sọ pé àwọn wà ń bẹ àwọn ní clip kan lọ́wọ́ kìnìkan information tóun fún bàbá tí bàbá tún béèrè pé kóun lọ bá wọn wá wọn tóun dẹ̀ sọ pé kíní yìí o ẹ kó fún Sanṣítù ni o kí wọ́n lè lò ní corona inquest o ṣe gbọ́ anything nípa nǹkan yẹn dì níyì àbẹ́yìí tí kíní yẹn lòun jẹ́ Bíntíláyé tó lóun ti fún bàbá òun ti fún right authority òun ti fún bàbá látọ̀dọ̀ wọn kí lẹ gbọ́ lórí ẹ̀dì sí i so tá a bá ń sọ̀rọ̀ kì í ṣe pa 8 máa yí kì í ṣe pa ń ṣe òdẹ but we are saying the truth ní ti gbogbo wa lè rí tá a fetí gbọ́ tá a dẹ̀ ń fi làákàyè tẹ̀lé bó ṣe ń ṣẹlẹ̀ so tá a bá sọ pé àwọn kan ní ó ti kó sí wọn lọ́wọ́ ó ti ṣe treason ó ti ṣe treason tó bá jẹ́ bàbá yìí ń wá justice láti lẹ̀ ní gbogbo ìgbà tó ń gbé obìnrin fún yẹn ṣó yẹ kókó ẹ̀ lé ẹni tọ́mọ ẹ̀ kú tó dẹ̀ níyàwó lé tọ́mọ yẹn bá wà lọ́kàn ẹ̀ tó kó ẹ̀ bá máa lé alẹ́ sáwọn ìyàwó ẹ̀ tẹ́jọ́ wà nulẹ̀ náà tó bìnrin ta tó ẹni yìí mọ̀ tó ń ṣe láti lẹ̀ ẹ má jẹ́ ká fi sentiment sí pé àwọn kan ni wọ́n ti gáàdì ẹ̀ ní àwọn kan ni wọ́n ń control ẹ̀ àwọn kan ni wọ́n ṣe tèmi o
pẹ̀lú àwọn nǹkan tá a rí yìí àtọ̀dọ̀ wọn ló tó ti jáde àtọ̀dọ̀ wọn ni wọ́n ti ń gbòòrò tó mọ́lẹ̀ àwọn tí wọ́n ń wá òótọ́ fún wọn àtọ̀dọ̀ wọn ni wọ́n ti ń work against it. Malon tajà. So àtọ̀dọ̀ wọn ni gbogbo àwọn nǹkan yìí ti wá àtọ̀dọ̀ bàbá ni gbogbo nǹkan yìí ti wá láti ilẹ̀ from beginning káwọn Ògúnrẹ́sì tó dọ́dọ̀ ẹ̀ káwọn Múyìwá tó dọ́dọ̀ ẹ̀ bọ́ọ̀ kàn jẹ́ pé kinní yẹn fẹ́ apá òun nìkan ò lè ká mọ́ làwọn Ògúnrẹ́sì ṣe kọ́ mi àti Múyìwá àti gbogbo wọn náà fi ń ba mójútó bí tí ò lè mójútó. That is the bitter truth, either we like it or not. All right. Ẹ ṣé gan. Kí ló wá ń ṣẹlẹ̀ lórí DNA test wọn náà fẹ́ lọ ṣe báyìí? Hospital ló máa ṣe DNA, wọ́n dẹ̀ máa gbé result wá ni. Bàbá kọ́ ló máa ṣe òun. Ẹ káàárọ̀ sà. So hospital ló máa ṣe. Ẹ káàárọ̀ Bùbùlé. Ẹ káàárọ̀, hold on. Yes. So hospital ló máa ṣe, kò kí ń ṣe bàbá ló máa lọ ṣe. Hospital ló máa wá ka result fún wa. So either Sanshitu or no Sanshitu kò àwọn yẹn kò kàn wọ́n. Nǹkan kan tó kọ́ lè kàn àwọn yẹn bẹ̀ ni pé wọ́n wá witness ìgbà tí wọ́n ń gba samples. Ó tán gbogbo yòókù ò kàn wọ́n. That's the truth. Court ló máa ṣe, court ló máa wá ka result. Ẹ káàárọ̀. Ọ̀rọ̀ tí expander sọ ni mo fẹ́ kí wọ́n lẹ́yìn láàárọ̀ yìí tẹ́ bá rí update tí Bukky tó sọ jáde láàárọ̀ yìí. Ipe ṣẹ̀ǹkó sọ pé òun ló mọ òun mú Sanshitu wá. Ó ní Gúrẹ́sì òun ló fún Mr. Múyìwá ní Sanshitu. Mr. Múyìwá wá mú Sanshitu wá sọ́dọ̀ òun pé àwọn ọmọ online. So Gúrẹ́sì dẹ̀rẹ̀ ọ̀rẹ́ King White ni pé okay kí ni Sanshitu ṣe láti gbà tán ti wọnú ọ̀rọ̀ yìí kí ni kókó nǹkan tán ṣe láṣeyọrí kan mú jáde. Ó ní tó bá sì sọ pé àwọn náà wọ́n máa ṣe kínní pé òfo làwọn máa bá ń bẹ̀ o ká má sọ pé òfo ni àwọn máa bá ń bẹ̀ gbogbo àtàwọn tó wà lọ́dọ̀ bàbá gan gbogbo wọn náà ti gbàbọ̀dé gbogbo wọn náà ti máa wọ́n ti jọ sọ wọ́n ti fún wọn ní nǹkan gbogbo wọn ò lè sòdodo mọ́. Mo ní ṣé ìgbà yìí láàárọ̀ yìí lẹ́yẹ kẹsẹ̀ máa sọ orí eléyìí ìgbà tó ń wí ẹ ní ṣe nǹkan witness lọ́yẹ nǹkan tẹ́ mọ̀ ń pa ẹ̀ tẹ́ mọ̀ bẹ̀rẹ̀ lọ́yẹ kẹ́ mọ̀ sọ síta fáráàlú ẹ ní sọ bẹ́ẹ̀ ẹ ní ṣe bẹ́ẹ̀ wọ́n wà parọ́ fún yẹn wà fàyà gbé wá síta pé bí èpè wà ń bẹ̀ ọ̀rọ̀ yẹn sojú yín ókè lódélẹ̀ yìí gbogbo tẹ́ ẹ fẹ́ ṣe láti bẹ̀rẹ̀ lẹ wá ń padà sí lẹ́yìn ẹ dẹ̀ ti da àwọn èèyàn gidi nù àwọn tó ń sọ̀rọ̀ gidi ẹ ti sọ wọ́n donírọ́ ẹ ti sọ wọ́n di àwọn tó ń ṣọwọ́ sí lára kí náà máa ṣe fún wọn kọ́yìn bí gẹ́gẹ́ bàbá mọ nǹkan tó ń ṣe láti bẹ̀rẹ̀ bàbá òṣòtítọ́ láti bẹ̀rẹ̀ ẹ dénú ilé ọmọ yín ti pè yín pé nǹkan báyìí ti ṣẹlẹ̀ sí àbúrò òun ẹ bọ́ síta ẹ sọ yẹn jáde for everybody ẹ mú yẹn dákẹ́ sínú ẹ jẹ́ kọ́mọ wá nǹkan tí ò sọ ní kiri bí expander ṣe sọ nítorí pé gbogbo ibi tí bàbá ò lè cover pé eléyìí mọ̀ bí mo ṣe fẹ́ sọ tó fẹ́ dùn làwọn Gúrẹ́sì Múyìwá ń bá wọn yanjú lọ̀rọ̀ yẹn fi ń lọ bó ṣe ń lọ yìí bàbá mọ ohun tó ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀ náà ó mọ ohun tó ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀ àwọn ẹ̀wọ̀n ní evidence tí ó máa fi rárá evidence kan kọ́kọ́ ọmọ ẹ̀ tó bí wà nú ẹ̀ àkọ́bí ẹ̀ mọ̀ ń pa ẹ̀ tó tẹ̀lé mọ̀ ń pa ẹ̀ tó tẹ̀lé òkú mọ̀ ń pa ẹ̀ so evidence wà lọ́wọ́ bàbá ò lè yàn lè sọ pé tí bàbá bá sọ pé nǹkan báyìí ló ṣe kí ni evidence tó máa wá káàkiri Blessing mọ̀ ń pa ẹ̀ àdúrà mọ̀ ń pa ẹ̀ evidence bàbá ni àdúrà àti Blessing tí bàbá bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀ pé kò sójú yín báwo lè kó mú àdúrà àti Blessing àwọn evidence ẹ̀ nìyẹn ọ̀rọ̀ máa níyànjú wọ́n kàn ń ṣe bálabàla wọ́n dá dúró owó yẹn wọ́n ṣe yánmọyànmọ́ tẹ́mi fẹ́ sọ nìyẹn sà. Everybody. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Verity. Ṣé bẹ́ẹ̀ kí wàá sàn? Boom boom. Can you hear me? Yes. Okay. All right. So bí sí máa gbọ́rọ̀ yẹn ó jẹ́ oríṣiríṣi. Ọ̀dọ̀ Bukky Jesse Baba Mohbad nípa kíní poison ìtọ̀nà rí organophosphate. Hello, maybe you should go down and come up again. Boom boom. Yes, Okay. No, I think
call me, I think she can continue. What are people call? Don't worry for no. You can continue. Okay, so nípa tí Bukky Jesse, I honestly speaking, I'm really so mo like a lot, like when the issue of this justice came about, her energy, but she actually missed it at a lot of points because Moripe, even if when it comes to justice and people are giving you information, you should be able to process the information, try to sieve out the truth from the lies. Baba Mohbad, you have direct access to him compared to other people, other hosts. Even though information about you, Baba, let me clarify it. You shouldn't be too much, you shouldn't be too close for justice because you're going to be clouded with your judgment. Because I think we are in abroad, and most people on this platform too, they're also in abroad. We see how things are going on. See, family by government, okay, nǹkan bá ìṣẹ̀lẹ̀ sọ́mọ àwọn àbí nǹkankan àwọn ọlọ́pàá they will only get your information wọn ní máa bá ẹni tó wá fẹjọ́ sùn àbí ẹni tó lọ́rọ̀ wọn ní máa bá wọn ṣe dilly darling. They only reach out to them if they have any lead for them or to clarify any information. Agbọn kan báyìí, can you say what do you know about it? Who do you suspect? But you are too close to this man. And why I said you are too close to him is because when you uttered a statement publicly stating that Entoba come for Baba, a really good thing, Ki won't come for, that is a rubbish statement to say. Because when you are seeking for true justice, because justice, there's true justice, there's partial justice, and there's sentimental justice. And when you are seeking for a true justice, you have to be fair, you have to be transparent, and you should be able to welcome people's opinion. In question your character and your integrity as worry. What question was when you actually started castigating people, other hosts who are truly seeking for justice. Lórí issue bàbá yìí tẹ́lẹ̀ ń jà fún ọmọ ẹ̀. Àwọn èèyàn dá owó. People sacrifice their time, their resources, they risk their life. Àwọn míì gan wọ́n sójú wọn sí ẹ̀wọ̀n lórí pé ìtara àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. And that same man could not be able to account bó ṣe ná owó to the public. I feel that's the highest form of ingratitude and ungratefulness. Ní issue ti Baba Mohbad. See, organophosphate poison or nothing, people can actually go online and actually do more research. When they find organophosphate poison, when they find organophosphate poisoning in a body, to check the dosage, the amount, the quantity. And if it reaches a certain amount, a certain limit, it could be an intentional criminal act. So that there won't be any traces, is to destroy evidence. And Ingba ti Wunmi ton pariwo ṣe DNA. Ó dúró fún more than a year plus to now start saying that I am ready for DNA. This is an intentional act. And why I said it's an intentional act, only pekini. Toba poison oku, toba flood a lot of organophosphate poisons in your body. Is to penetrate fat tissues, penetrate bone tissues, go funrare. Baje. So you guys can actually go online to check, and that was why she intentionally waited for so long. Then okay, olo bimo funyan won yo ṣe DNA. How is that a big deal? Ìyẹn gangan lé kọ́kọ́ fi wẹrẹ mọ́ kó fi yan kẹ̀kẹ́ pé kó fi lẹ́nu ọ̀rọ̀ sáwọn tó ń bú ẹ, tó ń bú ọmọ tó ló bí. But ṣe bẹ́ẹ̀ now because kini it was a game, it's an intention. Ẹ kí body kó mu poison, kó mu chemical yẹn gidigidi gan. So that any tissue will not bring anything. And that was the reason why the government autopsy came out inconclusive. That's the reason why it came out inconclusive. Nobody here. I want to go on seek for justice. Around people have they come from different spheres of life. I want to carry and so carry and they go to feel glory gun shenko.
ó wà nínú gbogbo wa. Nobody is dumb and foolish. And every now and then you mo ṣẹ̀ṣẹ̀ realize ni. That is a rubbish talk to say. As an elderly person that even residing abroad, sì lájẹ́ gúnlẹ̀ now, dẹ̀ ń sọ àwọn ọ̀rọ̀ báyẹn. Tí bàbá yẹn bá ń sọ, tí bàbá yẹn bá ti ń sọ àwọn ìsọkúsọ pé kí ni. Petition Mohbad, àdúrà, ó ṣàwà nínú ilé. Petition ìyàwó, ó ṣàwà nínú ilé. None of that is being done. And you are now coming out pé ẹ máa drag the Sanshitu. Why will you drag him? Because pé kí ló ṣẹlẹ̀ pé wọn ò gbé nǹkan tí ẹ kẹ gbé jáde. Nǹkan tí ẹ rán níṣẹ́ pé nǹkan tí ẹni tó wá justice tó ń wá, nǹkan tí ẹ sanwó fún, òun ló ṣe now. They paid to support Baba Mohbad. That's the job he did. Not for Mohbad, who is quiet, that cannot speak out, that cannot even say his own truth about what happened. It's really so sad. And honestly speaking, if they truly want to do the DNA, kan lo sample Baba Mohbad gangan fún ọmọ yẹn. Because tí gómìnà bá lo sample òkú tó lọ gbé sínú mọ́ṣúárì àbí ibi tó bá lọ gbé sí, they cannot see anything. Because tí mo dẹ̀ rí pé kí ni, Mohbad he took advantage of the public for a sole purpose, not for justice for his son. Because ó mọ ikú tó pọ̀ ọmọ ẹ̀, ó mọ nǹkan tó pọ̀ ọmọ ẹ̀. Bóyá ń gbà tán jọ ní meeting, sharing formula yẹn kò pay bàbá. Ipe ẹni sùúrù nígbà tó mò ń wà láyé. Òun ò róúnjẹ jẹ, wọ́n fi òun ò rí nǹkan ṣe, kò tọ́jú òun. Mo láti máa tọrọ lọ́wọ́ ìyàwó ẹ̀ kó tó fún mi ní nǹkan. Ó wá tún wá kú tán. Ó máa tún wá jẹ́ the same thing. I think that is the main reason why the man àtàwọn èèyàn tó sọ̀rọ̀ fún ipe bọ́ síta sí public jẹ́ káwọn èèyàn wọn ò lè pẹ́ lọ́mọ gbé kan tó àwọn tó fẹ́ gba ogún ẹ̀ láàyè yín. And that was why he took advantage of the public vulnerability. Ipò kí a bá pariwo síta àwọn èèyàn á gbà mí. Bọ̀ ẹ rántí bàbá o, gbogbo orí kọ́lẹ̀ lè yàn jẹ. Àgàgà àwọn tó kí ni wọ́n lọ sí ẹ̀wọ̀n nítorí láti wá ìdí ikú tó pa ọmọ yín. Ikú ni àwọn èèyàn jáde síta fún, tó ń jà fún. Wọn ò jà fún ogún ọmọ yín. Tẹ́ ẹ̀ bá dẹ̀ ní làákàyè bàbá, ẹ má bínú o. Because kí ni tó bá mọ òtítọ́ ikú tó pa ọmọ yín, tó bá jáde, ogún tẹ́lẹ̀ ń jà fún, tẹ́lẹ̀ ń lé káàkiri, ó máa tẹ̀yìn lọ́wọ́, simple and easy. Ó máa tẹ̀yìn lọ́wọ́. Bọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe rádaràda yìí, tẹ́ ẹ fi iwájú, tẹ́ ẹ messy the whole things up. And people will be giving him excuses pé kíníkan ṣáàmọ̀ òun ló lose ọmọ ẹ̀, òun ló ṣe kíníkan. If you actually lose your son, àwọn tí wọ́n ń jà fún ọmọ yín, tí wọ́n bring out one information or the other, they are risking their life every day. Ṣé ẹ gbárùkù tí wọ́n ni? Do you support them? Àwọn èèyàn á attack wọn, àwọn tíìmù yìí náà á attack wọn. Bọ́ sàpò kí ẹ̀yin èèyàn ìjà one cause kan là ń jà fún. Wá pín justice, wá pín sọ́nà 5. Justice for royalty, justice for Baba Mohbad, justice for Mohbad, justice for Wunmi, justice for Mohbad. Very, very nonsensical issues. And then making Nigeria kó dà. And we are using sentiment, we are using emotional blackmail for people to champion our own cause. If truly, Madam Bukky Jesse, you make this case to now tarnish your image, your integrity. In future, do you think you will have the boldness, or do you think the public will respect you, or they will believe your words? And the final note, everybody, and to Bukky Jesse, what is the difference between you and Iyabo Ojo? Because to me, there's no difference, and I will tell you the reason why. Iyabo Ojo is protecting Wunmi, regardless of whatever she's involved, either directly or indirectly. While you yourself, you are protecting Baba Mohbad with the sentiment that òun ló lose ọmọ ẹ̀. No, you don't seek justice that way. You don't seek a true justice that way. You have to be plain. You have to be fair. You have to be transparent. And you have to be accountable. Wọ́n dá dúró ó bá yẹn fún bàbá yẹn tó sọmọ nù. Kó wá ṣe account bẹ́ẹ̀ ṣe ná owó. Ó wá di wàhálà, ó wá di iṣu atayanyan. Everybody wá bẹ̀rẹ̀ sí ní kíníkan. Àwọn tí ò dáwó, wọn lẹ́nu ọ̀rọ̀.
I can remember if anything ní beginning bí crunchy pé bọ́n ṣe ń kiri lórí platform about olórí ẹbí pé ẹjọ́ ẹ dáwó sí GoFundMe kìnìkan tó ń kiri ẹ̀ káàkiri all different platforms. Àwọn yẹn ló wá di ọ̀tá justice, àwọn yẹn ló wá di ọ̀tá nǹkan cause náà ń jà fún. You to reason it out. That is where you are meant to even question the father, the person you're actually fighting for his son for. Ibẹ̀lẹ̀ ẹ̀kẹ́ ti pa abẹ́ wa mi báyìí o. Ẹ lẹ́ni pé ẹ close mọ́ bàbá yẹn pé ẹ̀ ń bá yín sọ̀rọ̀, ẹ̀ ń pera yín lẹ́yìn àbẹ́ anything or ní gbangba. Kẹ́ ẹ má pè jókòó pé bàbá kí làwọn nǹkan tẹ́ ẹ mọ̀. Ẹ ṣàlàyé fún mi. Wọ́n pè é pé ọmọ ẹ kú, ó débẹ̀ ó rò pọ̀ mẹ́lẹ̀lẹ̀. And you think people are just stupid? Ipoke, oh yeah, ẹ lọ sí kíákíá, and you don't even have the bẹ́ẹ̀ tí ẹ school, ẹ lọ school bàbá. Ṣé ẹ ká ọgbọ́n orí mọ́ ni? Láti béèrè pé ẹjọ́ náà àdúgbò àwọn èrò yìí kí ló ṣẹlẹ̀? Wọ́n á ti sọ fún yín náà, wọ́n á ti mẹ́kẹ́ ẹ ká sára. And next thing you come out pé ẹ sọ díẹ̀ kan gbẹnu dákẹ́. Mo gbà tó ń kiri gálà káàkiri, tó ń kiri GoFundMe. Ẹ ní pé ipe ọ̀rọ̀ adáwó díẹ̀ o. Ẹ má dá lọ́pọ̀lọpọ̀ o. Owó wọn bá kékeré ní kẹ́kọ̀ọ́ ṣáà dá. Ungrateful people. Thank you very much, everybody. Thank you, Verity. Thank you so much. I've said a lot. In fact, smart submission. I want to say this, yeah. Like tó ṣe ní tí o bá sí bọ̀dá láti ń bẹ̀ láti pàtẹ́wọ́ mo pàtẹ́wọ́ fún wọn. Ọlọ́run mi kọ́. Bẹ́ẹ̀ ṣe sọ, like Ìyábọ̀, like Bukky. Wọn ò mọ̀ pé integrity àwọn máa ń wà at stake. You want to do like an activist. Tí Ọlọ́run ò kọ mọ́ yín, they don't know that this thing is actually inbuilt. Kò kì í ṣe nǹkan tó kàn máa hijack. Ṣé bẹ́ẹ̀ rí sí ẹgbẹ̀gbẹ̀ àbí ẹgbẹ̀gbẹ̀? Ìgbà tó feel pé òun lè ṣe, òun máa ṣe by force activist. Ṣé bẹ́ẹ̀ rí nǹkan tó sọ case tí Fadi. So you people those people they don't know that Ọlọ́run oníbọ́lọ́run ṣe máa ń fún wa ní agbára ju ara wa lọ. We are gifted in many areas of life. It is only for you to just concentrate on that area you are good at. Kò dẹ̀ ṣe dáadáa ń bẹ̀. But tó bá wò pé tẹni ẹlẹ́ni dáadáa ń bẹ̀. But tó bá wò pé tẹni ẹlẹ́ni. One day, that Bukky was advertising for somebody, I think traveling. They want sorrow, a vacation outside, whether I pay sea trip or something. Last week or so, 2 weeks ago, someone called me that boat cruise and ship cruise or something. I mean, anybody. Man, you don't trust that woman with your money. I said it because accountability here will show. What if he okay, don't come for Baba, I come for you. What if he bauru kotara tí wọ́n jẹ́ wọ́n wá ń tò sẹ́yìn VDM. Wọ́n wá ní pé káwọn máa bẹ VDM àti Bukky VDM. Bíbọ̀s, ẹ jẹ́ kí n tún sọ ilé yìí. Ẹ jẹ́ kí n kẹ́kẹ́ lè máa sọ́kẹ́ tó sọ́mọ́ ọ̀rọ̀ tó fẹ́ sọ. Ẹ mọ̀ pé ìgbà tí wọ́n ní wọ́n fẹ́ ṣe DNA ọmọ yẹn gbà yẹn, tí wọ́n ní bàbá kọ́ ló bí Mohbad. Pépà tí bàbá lọ ṣe DNA yẹn ìgbà tí wọ́n wá jáde pé bàbá ló bí Mohbad, bàbá ní rìsọ́ọ̀tì yẹn lọ́wọ́. Wáyé tí bàbá ń parọ́ fúnra wọn tí wọn kò rí pépà yẹn lọ sí court. So lọ́yẹ̀ kọ́ọ̀tù yẹn lè mọ̀ yí pé original lélẹ̀, wọ́n lè lo direct bàbá àti ọmọ yẹn wọn ò ní mọ wá nǹkan tí ò sọnù tó máa fi yẹn gba owó. Yóò sọnù kiri. Bàbá ò ṣe tender pépà yẹn tí wọ́n gbà torí ó dà pé early last year ni wọ́n ṣe ọ̀pọ̀ jẹ́ ending 2023 tí Mohbad kú náà ṣe kínní yẹn. So ti ó jẹ́ early so kínní yẹn ò lè tí ì bàjẹ́ early yẹn tó yẹ pé má ti ẹ̀dá kẹ́míkà sọmọ yẹn lára ìgbà tí ọ̀rọ̀ díẹ̀ ni come out díẹ̀ kò tí ì wọra. Ṣé pé kíní yẹn máa bàjẹ́. Kò sì lè wọ lára. So bàbá ṣe ní early. But the only thing about that chemical now, one doctor told us, èmi náà ti sọ, maybe ìwẹ̀ náà yẹ. Wọ́n ní pé bone that is egungun olóògbé, pé ó lè wúlò, pé chemical yẹn ò kí ń ba egungun ni ò jẹ́ ṣẹ́gẹ̀t. We don't know how true, but the doctor said it here. Kò lè wúlò mọ́. So go and do your own personal research online. You can even do it right now. Kò lè wúlò mọ́. I've read that, but that was why I said it in the morning. Yeah, depending on the time frame.
Àwọn people yẹn gbọ́n now. Ilẹ̀ because even that if truly your son is working for justice for Mohbad or is championing justice for true Mohbad, not for justice for Baba Josi àbí Josi kí ni wọ́n ń pè wọ́n. Nǹkan tó yẹ àwọn point yẹ kó máa champion ní corona inquest nípa ẹni sùn government o ẹlẹ́rìí nǹkan báyìí kí ló fà á kí ló ṣẹlẹ̀ ẹ bá a tán kódóró ọ̀rọ̀ sínú ẹ̀. Ẹ̀sùn ní pé ọmọ àbúrò olóògbé wípé ó rí wọ́n release 3-second video. You didn't see anything, you kept mute. Àvẹ́ni ẹ̀lẹ́yẹ kí wọ́n tó jẹ́ bàbá ọmọ tó yẹ kó bọ́ sẹ́kọ̀ọ́ kígbà mo fẹ́ petition ọmọ yìí ó bá a di ọ̀tá mi tó bá lọ́jọ́ wájú wàá mọ̀ wàá rí ìdí tí mo ṣe ń ṣe nǹkan báyìí. But instead gbogbo wọn ṣe dáadáa káàkiri ẹ̀ ń jà fún ogún ipe ogún tí ò ní tẹ̀yìn lọ́wọ́. If they don't and again ogún yóò lè tẹ̀ wọ́n lọ́wọ́ because if they don't know the true paternity of that son of that boy, if they use any dead tissue pé okay afẹ́ ìbílẹ̀ tissue Mohbad wọn ò lè rí any damn thing, it's gonna be a fake result. Ẹ wá gbọ́ nínú group chat CVDM tó gbé jáde ẹ ní wọ́n ṣe secret DNA. Ṣé Ìyábọ̀ Òjó tó jẹ́yàn tó pé yẹ́sù afẹ́fẹ́ yẹ̀yẹ̀ tó pé kò ní nǹkan àṣírí á wá ṣe DNA lẹ́yìn ó wá jẹ́ pé Mohbad gangan ló lọ mọ́ wọn ní ti fi rubbish every damn body láti ṣe kí láti pa náà justice nǹkan tó pa Mohbad. Kò possible. Wọ́n ti fi short sí everybody up, yes. Because correct. They know that the result is negative. Ọmọ lọ ṣe pé ẹ ká wò wọ́n á ti bá wọn sọ ẹ bá àwọn pathologists sọ̀rọ̀. Not everybody here in public are illiterate. Àwọn tó kàwé ka ìwé. Àwọn tó dẹ̀ mọ̀ ọ̀rọ̀ gbọ́ wọ́n mọ̀ ọ̀rọ̀ gbọ́. Verity, Kid Boss, 1 minute please. Tẹ́rí mo máa ń sàwọn ọ̀rọ̀ kan. Ìyá Mohbad gbogbo ọ̀rọ̀ tí woman yẹn sọ gbogbo ọ̀rọ̀ yẹn kọ́ lè máa kó dànù. Same thing applies to Wunmi gbogbo nǹkan tó sọ kọ́ lè máa kó dànù. Àwọn pípẹ́ yẹn sọ àwọn òótọ́ ọ̀rọ̀ kan at some stage or at some point. Now, ìyá Mohbad ó ti sọ rí pé even kí Mohbad tó kú lọ́rọ̀ issue paternity ti wà nílẹ̀. Ìyá Mohbad nígbà yẹn òun sọ fún wọn pé kí wọ́n lọ ṣe DNA test ó ní Jòsí ló ní kó má ṣe. Mohbad ti kú gbà yẹn ó ní Jòsí ló ní kó má ṣe pé Liàm ọmọ òun ni kó má ṣe. Ó mì pé ó ní nǹkan tí wọ́n ti gbọ́ ń gbà yẹn even before the death of Mohbad. Kí ni reason gbà yẹn tí bàbá fi support Wunmi tí ò fi fẹ́ kàn ṣe? Kí ni reason? One. Secondly, Wunmi sọ pé tẹ ẹ bá mọ ohun tí bàbá yìí ṣe tí gbogbo yín bá mọ ohun tí bàbá yìí ṣe ẹ máa sọ̀kò pa àti mọ ohun tó ṣe o. Up till now àti mọ o. But bóyá this is now my thought, maybe part of nǹkan tí bàbá ṣe tí ò ṣe tó mọ̀ pé kò ṣe gbọ́ǹta sọ́wọ́ Wunmi nǹkan tó mú bàbá láti lè má prosecute Wunmi up till today nìyẹn. Because tó bá prosecute Wunmi á sọ ohun tí bàbá ṣe tó yẹ kán sọ̀kò pa. Because in all areas, in all avenue, nígbà tí wọ́n lọ sí Mohbad tí bàbá ò bá mọ ohun tó ṣẹlẹ̀ nílé wọn tí wọ́n lọ sí Mohbad bàbá fúnra rẹ̀ sọ pé Wunmi wá òun ṣàdúrà fún Wunmi gbogbo wa dẹ̀ rí bójú Wunmi ṣe wú ṣé wọ́n bẹ̀rẹ̀ pé ta ló bá Wunmi jà aṣáájú bójú ẹ̀ wú picture rẹ̀ wà níjọ bẹ́ríà tójú ẹ̀ wú ṣé bàbá yẹn bẹ̀rẹ̀ pé báwo lójú Mohbad ṣe wú wọ́n ní wọ́n fún lábẹ́rẹ́ abẹ́rẹ́ ló gbòdì lẹ́ wá ṣé bàbá yẹn bẹ̀rẹ̀ pé kí ló mú ojú Wunmi wú níjọ bẹ́ríà tí wọ́n lọ sí. Wọ́n bèrè question kan lọ́wọ́ bàbá yẹn dọ̀la kò dáhùn Mr. Muiwa ló ní kó má dáhùn. Wọ́n ní bàbá ìjọ Saturday before kí Mohbad tó kú Monday ẹ lọ sílé ẹ̀ rail kìíní ẹ̀ tó wà nílé ẹ̀ rail stairs yẹn àti rìpó ti kọ́ ní ìsinyìí ṣé bẹ́ẹ̀ ṣe bánjọ Saturday tẹ lọ nìyẹn Muiwa ní kó má dáhùn níjọ yẹn on air ni bàbá yóò dẹ̀ sọ̀rọ̀ dì ní
ẹ bèrè kó padà bèrè question yẹn lọ a ní bàbá yìí ti mọ ẹ wo ẹ má dára yín láàmú ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ wọn lẹ̀ ká gbájúmọ́ àwọn tó ń ṣe protest báwo la ṣe fẹ́ support wọn báwo la ṣe fẹ́ wádìí báwo ni Mohbad ṣe kú gbogbo eléyìí wọn kàn fi waste time wa gbogbo wa la mọ̀ tá a bá ń sọ látẹ̀lé dọ́là a máa tún máa sọ oríṣiríṣi míì tá à ní fèkàn pé kejì ni so don't let us waste our time on them let us focus on our target. Thank you. Verity. ìgbà tí wọ́n tiẹ̀ sọ pé èèyàn lọ sí wọ́n ní èèyàn lọ kóòtù ó lọ make request kò make request fún àwọn tó wà nílé pé kí ọlọ́pàá pé kí wọ́n pé kíjọba bá òun kàn rí arrest gbogbo àwọn tó wà nílé ó lọ make request DNA ẹjọ́ báwo ló ṣe jọra wọn. ẹ wo ẹjọ èmi mo tún ní ìbéèrè kan tí ó bá tẹ̀ wá jẹ́ pé ọmọ yìí tá à ń sọ yìí tó bá tẹ̀ wá jẹ́ pé ó come out negative what is the big deal what is going to happen what do you think will happen. ṣé ìyọlọmọ ò lè gbọ́mọ fún bàbá ẹ máa gbọ́ DNA is a legitimate way to actually have an authority for somebody to claim somebody's property or estate. She understand? Ẹ má dàgbà pé kí ẹni yìí kó tó kú. There has been some form of abuse, financial abuse, either emotionally, financially, most parts, láàrin ìyàwó àti ẹbí Mohbad. So àwọn náà wò pókè. Bóyá o mọ̀ ń pa kú o, bóyá àtọwọ́ ẹ̀ ló dẹ̀ ti wá ní o, either mistakenly or anything. Ẹni táwọn mọ̀ yìí kábáyọ kó jẹ́ alákòóso kínní ọmọ àwọn ogún ọmọ àwọn á dẹ̀ tún lọ fẹ́ lòmíì ìyá máa jẹ́ ọ̀nà méjì bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ ikú Mohbad ọ̀nà méjì lèmi máa ṣe pín sí o tí Wunmi ò bá ṣe pé ìjà tán jà tó tì í ṣubú tó wá ṣekú pa ọ̀nà méjì ìké tó lè jẹ́ ni pé kí ni wọ́n lè rán àwọn èèyàn kan wá láti finish iṣẹ́ yẹn. Ìdí ni pé nígbà tí I think during the corona request somebody said something about nígbà táwọn dé bridge kan or something ṣe ló gbé ọmọ yẹn ó fẹ́ sọnù. Tọ́mọ yẹn if that child is not tí ò bá wà important láwùjọ tàbí bí àwọn ọmọ máa ní àṣírí máa ti tú náà àṣírí àti tú gọ́ọ̀mẹ̀ntì ká ti tẹ̀sẹ̀ wá ti tẹ̀sẹ̀ bọ̀ but because that child has ẹ máa gbọ́ ẹjọ́ it's because that child either báwọn ṣe ń sọ either royal blood kò dẹ̀ lè ṣerú act báyìí o lè try ẹ̀ kò má jẹyàn yẹn níṣu that was what can actually lead to his death out of pé kí ni. okay tọmọ bá wá jẹ́ Verity ẹjọ́ tọmọ yẹn bá wá jẹ́rú nǹkan tẹ́ ń sọ yìí tí ìyá dẹ̀ mọ̀ àbí tán ti ṣe test alákọ̀ọ́kọ́ wọn yẹn nínú WhatsApp group wọn tán dẹ̀ ti rí pé bó ṣe jẹ́ nìyẹn kí ló dé tí wọn ò dé hands down because normally tabaníkà fojú kinní náà wò kò possible kò fẹ́ jẹ méjìlá bá àlàdé you understand ẹyọ kan ló yẹ kó gbọmọ it's not even new all these things I don't know why they are making it look like nǹkan tí tó ṣe tó pa mbabari. If it is you know you are the mother and you know the situation then káwọ́ sókè fún kó take accountability kó dẹ̀ face the only thing which is the death of your the pie of your husband. Do you understand what where I'm going because they are just mixing everything together. You are 100% ó dẹ̀ fún yàn lórí. You are 100% accurate because normally gbogbo pé ókè o wọ́n ní kó ṣe dín o ti mẹ́ntò bí wọn fún. ó ti mẹ́ntò lọ́mọ náà wò dé. o fẹ́ káàkiri ẹ̀ kó bò ní why can't you walk away but ojú kòkòrò ni ìyẹn àkọ́kọ́ ìkejì ni pé they want to play pranks on the family's illiteracy. Only because you cannot eat your cake and still want to have that same. You can't have it. So báwo yẹn ṣe rí ìyẹn o kò fẹ́ lose náà méjì. The mistake bá ti ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀ náà nìyẹn kò dẹ̀ take kò dẹ̀ leave with it ni kò dẹ̀ ṣe needful. Ẹ̀dẹ̀ wá sọ gbègbè dànù látọ̀dún ìsá. Màá bẹ̀rẹ̀ ayé ọmọdé yẹn. Wọ́n fi ojú kòkòrò kọ. Ó lójú kòkòrò ló fi gbé wa dé níta dé. Ó ti give up many things.
ká tó débi tá a dé tèmi gan máa ń sọ wípé àwọn ìwọ tó ti lọ ṣe DNA test lẹ́yìn tó ti mọ̀ pé kò tẹ̀ lọ tó tún ṣìwà ọ̀rọ̀ gẹ̀ẹ́dì ẹ̀ lọ pé àní sẹ́yìn. wọ́n fi rọ́wérọ́ lọ. wọ́n sì tún takú sẹ́ pé gbóhàn pé kẹwàá rìn yẹn sáré kìtì. wickedness lélẹ́yìn náà àtẹ̀yìn àti òun àtàwọn tó ń tẹ̀lé this is wickedness now if truly is not ẹ ṣe normal kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ at the end of the day wọ́n á bú ẹ wọ́n á dákẹ́ náà ni wọ́n á dẹ̀ move on so you want to eat your cake you still want to have your cake it is not possible now that's not even my problem like I said my own is what kpai Mohbad not the DNA but tó bá jẹ́ bẹ́ẹ̀ náà you can do the needful at least they said you are young but àwọn tó ń tẹ̀lé ẹ gbogbo àwọn tó ń support ẹ gbogbo wọn náà jù ẹ lọ that I'm very sure of so why can't you just do the needful get them move on get them kúrò lórí míkímí. àwọn tó ń tẹ̀lé gan-an wọ́n wo show wọn láàárọ̀ yìí wọ́n ti hands down lọ́dọ̀ tẹ́lẹ̀ platform wọ́n ti àwọn gan ti gbà nonsense. bóyá tó bá lọ ṣe DNA test bóyá tiẹ̀ ní sinmi bóyá tiẹ̀ ṣe ní sinmi tó bá ti ṣe DNA test. àwọn yẹn ò ní sinmi fúnra ẹ̀ náà. òun ni ò kírètì sinmi fúnra ẹ̀ rárá ló fẹ́ ju olókun mọ́ ti ṣe. yóò ní sinmi and it's going to tell on her because you people are damaging her by the day you think you are supporting her in damage ẹ̀ ni. ọmọ kékeré. More liberation tó wà nínú kéèyàn own up to her own fault ni you don't know kí ló ń gbé talento àbí o. ṣọmọ gan ọba yà rẹ jẹ ṣọmọ gan ọba yà rẹ jẹ èmi tẹ fẹ́ wò pé ọmọ gan ọba yà rẹ jẹ àwọn tó ń tẹ̀lé tó jẹ́ bọ́ọ̀lù tó jẹ́ tí wọ́n bẹ́ẹ̀ ń kọ́ àwọn tó ń jáde lójoojúmọ́ fún tí wọ́n rò pé ìkà oníṣe tí wọ́n bẹ́ẹ̀ keyboards ibi tó yẹ kóun ti wá yára ẹ̀ ń bẹ́ẹ̀ ni pé ibi tó yẹ kó ti yára ẹ̀ ń bẹ́ẹ̀ ni pé ọmọ tó ń tì ní ṣọ́ máa ṣe tí wọ́n bẹ́ẹ̀ ṣá ṣé ló bá jọ wọ́n ṣọ́ máa gbà ṣá ibi tó yẹ kó ti padà ní ìgbà tí ọmọ Ìyábọ̀ Òjó ti fẹ́ ṣe márèèjì yẹn ibẹ̀ ló yẹ kó ti padà pátápátá pé mo bọ́ wọn ilé ìṣe báyé mi jẹ́ kó tún tí wọ́n ṣe. ẹ wo bó ṣe ń gbójú pamọ́ pẹ̀lú beautiful dress yẹn ẹ wo bá ṣe ẹ tẹ wo nǹkan tó ń ṣe fún bí kinní yẹn ọkàn báyé ẹ jẹ ní ìṣẹ náà ó fòṣì ṣàyọ Ọlọ́run ṣọdún. ṣé ó mìíràn pé kò lè lówó lọ́wọ́ mọ́ láyé ẹ̀ bọ́mọ yẹn ṣe wà yẹn if she has sense lẹ́yìn tí ìgbà náà tẹ ní sense tí àgbẹ̀ bọ́mọ yẹn ò tí di mílíọ̀nìà ni ló fẹ́ jẹ nínú sorry nínú èrè mobile ń gbọ́ yín dàrí. keyboards èmi sọ pé ṣe rí ọmọ gangan ni òyà rẹ̀ lọ́pọlọ ọmọ gangan ni òyà rẹ̀ lọ́pọlọ tó bá jẹ́ kó ti sọ̀rọ̀ yìí bó ṣe jẹ́ ọ lè pa wọ́n á sì foríjì náà ni ọ lè dẹ́wọ̀n fún àmọ́ torí ìwàkiwà tó wà lọ́wọ́ tiẹ̀ náà ìwà òṣì tó wà lọ́wọ́ ẹ̀ ọmọ tí ó réèyàn bí kò réèyàn kọ́ ó réèyàn bí kò réèyàn kọ́ ìwà àdúrà tó wà lọ́wọ́ ẹ̀ òun náà ló tì lọ bá wọn wèrè bíi tiẹ̀ náà òun ló mú lọ bá wọn wèrè bíi tiẹ̀ ṣó ti yé yín kò mọ̀ pé ibi tóun wà yẹn ó rò pé ká ní ọkọ kú lórí èèyàn ó rò pé ká ní bóyá nǹkan kékeré ni. tó tiẹ̀ ti mú tó máa tẹ̀lé. ọmọ tó ń pè ní sanko yẹn kó lọ wo bí ọmọ yẹn ṣe ké pa ó ti rò pé ibo lòun tún ti fẹ́ bẹ̀rẹ̀ káwá sọ ìwọ tẹ́ ti jọ ń gbé tí kò níye ọdún tẹ́ ti jọ wà tẹ́ jọ ń gbé. èèyàn tiẹ̀ ti kò bó ṣe wáyé sí kò sí ìbùkún ṣáàrí ó rò pé ó ti mọ̀ pé òun máa lọ́kọ kò dẹ̀ mọ̀ pé kó tó rí ọkọ tó máa ṣe kinní ẹ̀ ó máa pẹ́ gan. ṣó tiẹ̀ tí mo kọ́ tó máa wọ ọdún àmẹ́ tó máa gbé sílé báyìí rárá tí mo lẹ́sìn ìbáṣọ kò tí mọ̀ nǹkan náà tí jẹ́ kó lo ní ayé ẹ̀ báyìí gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀pọ̀ tì mí àánú ẹ̀ ṣe ní tèmi ṣọ náà kò tí jẹ́ kó lo ní ayé ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin. àánú ẹ̀ ṣe ní tèmi ṣọ náà Ọlọ́run ọkọ̀ báyé ọmọ ọlọ́mọ jẹ́ báyé ẹ̀jẹ̀ wọn dẹ̀ jókòó jẹ́ kán báyé òun jẹ́. àti rojọ́ lọ ní ọba ṣẹ̀wá ń bí. kò sí ló láì bẹ́ẹ̀ o ó dalẹ́ kọ́lọ́mù rẹ̀ mọ̀ pé ẹrù ló ń gbé dání ó dọjọ́ alẹ́.
sọ̀rọ̀ ìyọba. ó rẹ̀ mí pé wọ́n bízì. mo fẹ́ pa tv yẹn níbi kan sọmọ mi ẹrù ọjọ́ ṣẹ́rí ojú kòkòrò Gizboss ó fẹ́ jẹ méjìlá bàdà aládé ni kò dẹ̀ possible because ó ti mẹ́tò bí Liàm fún bọ̀ irọ́ bá yí ẹ̀ jẹ́ irọ́ àìlótìtọ́ ojú kòkòrò àìnítẹ́lọ́rùn ó ló fẹ́ pa gbogbo wọn àtẹ̀bí yẹn all because of Mohbad royalty and asset only they are not ready for they don't want to do any DNA royalty yẹn gangan ó lówó wọn lójú ẹgbàá bẹ́ẹ̀ èmi ò mọ̀ fún wọn o they are not ready for any fucking DNA wọn ò fẹ́ ṣe kankan pípé ẹ kíní kan tí n bá ti gba court order September kíní kan máa ṣe irọ́ ni. Yọba was saying nonsense for you. They said you will be ó yà pé ẹ ṣe èrè. ṣé òun ló tún máa là lé wọn lọ́wọ́ ìgbà tó máa ṣe. gbogbo yín ṣe èrè ní tó means nonsense ẹ̀yìn ó dà pé ẹ ṣe èrè. ẹ máa sọ̀rọ̀ yín lọ sórí ìjà. ṣé òun ló tún máa là lé wọn lọ́wọ́ ìgbà tó máa ṣe. ó ní Gizboss they are looking for you they say they will arrest you will be arrested. ó dà pé ayé gbogbo yín fẹ́ bàjẹ́ lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan tí n bá rí sí. níbo nǹkan tó ń ṣàwọn yẹn ó máa ń ṣe wọn gan. ìgbẹ́ pé blank slate ní gbogbo yín ṣé àìtọ́jú àìlè no délédélé blank slate kò bá yí ọmọ ọlọ́mọ jẹ́ ẹjọ́ àwọn olówó àti tí mo bá yọ ní ti ọ̀yà ẹ̀dẹ̀ bá yí ọmọ ọlọ́mọ jẹ́ ẹ̀rí fà gbogbo yín kẹ́ àwọn ọmọ ń jọlá àwọn ọmọ mi mò ń jọlá mọ mama tí. Gizboss ṣé Mr. Yomi ò sí ní láìfù ni àwọn mélòó ló wà níbi tí Mr. Yomi ti ń ṣe protest. àwọn wọn ní fóònù wọn ti fẹ́ kú lẹ́ẹ̀kan tán wá wọn ní fóònù wọn fẹ́ kú wọn wá ní yèyè ní kì í pé àwọn ni wọn bá wọ àdẹ̀wà tí wàá rí wọn ó dà kán ti sọ̀kalẹ̀. àwa rí update kankan látọ̀dọ̀ wọn. I think their phone ni. ó máa sọ̀rọ̀ yín lọ yọba sorry they will come tó bá ti wà. kí ni kókó kan tí wọ́n torí ṣe protest ó mọ̀ pé torí justice for Mohbad ní azin kí ni. the topic àdúrà yẹn náà ni. okay. Topic àdúrà pé àdúrà send a message sí Yomi ike kan dẹ̀ wọ́n look into it náà ni kò tí wọ́n torí ẹ̀ lọ ni. èmi kò tó yẹ kí jòsí tẹpá mọ́ nìyẹn ó lọ request fún rubbish. àtòhun àti Wùmí àtòhun àti jòsí àti Wùmí tí wọ́n ń béèrè fún tó jẹ́ pé royalty ni wọ́n ń jà sí yẹn tó jẹ́ pé ogun Mohbad ni wọ́n ń jà sí yẹn ọgbà ẹ̀wọ̀n ni gbogbo wọ́n sì ti lọ máa náwó yẹn àti jòsí àti gbogbo wọn gba ẹ̀wọ̀n because nígbà tí ẹjọ́ bá débi tẹ́jọ́ dé tí wọ́n ṣèwádìí débi tí wọ́n ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ jòsí náà ọmọ àrífọ̀ títí ẹ̀ ọgbà ẹ̀wọ̀n ní gbogbo wọn ti lọ máa lọ DNA tó ní kó máa ṣe yẹn royalty yẹn ọgbà ẹ̀wọ̀n ní gbogbo wọn ti lọ ná. wọ́n fọ́n múra sí. ìgbóná máa ń pa mí. tí any of them bá wà on live a máa rí notification mi ò rí any notification mi ò dẹ̀ rí yẹ̀yẹ̀ ní kìnnà ìyọba ilẹ̀ máa sọ̀rọ̀ lọ. kí lèèyàn tún fẹ́ sọ kí lèèyàn fẹ́ sọ. ẹ ṣe ní jáde bí ẹni tó ń dàgbàdo sẹ́yìn ìgbà ni ọmọ búkì yẹn olódùn mi fún gbèsè ayé ìgbà yìí láàárọ̀ tárúgbó ń sunkún oge àbí wàá jẹyún ẹ̀ṣù tó bá yá nǹkan tí Mohbad máa fi ojú gbogbo yín rí àtẹ̀yìn kírítíkù dọ́mí torí yín ti fọ́ yẹn gbogbo yín lè máa jẹgbà lọ́wọ́ Mohbad. ẹ mọ̀ yẹn ní tiẹ̀ ṣe mọ̀ pé